Ó tún ti ṣẹlẹ̀ ṣẹ́yìn náà ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ láàrin Alhaji Wasiu Alabi Pasuma àti Ibrahim Chatta níbi premier Tóyìn Abraham ó lágbára púpọ̀ ó látànbọ̀gì. Bákan náà mẹ́wàá ṣẹlẹ̀ láàrin Tóyìn Abraham àti Mercy Aigbe níbi tí wọ́n ti ń ṣe premier fíìmù tuntun ti Tóyìn Abraham. Ẹ wò ó lágbára púpọ̀ ni o. Ohun ojú mi rí màá sọ kàbìtì ńlọrọ̀ aráyé o. Ẹ wò ó Wunmi Ajiboye rèé ó ní bẹ́ẹ̀ bá kú ńlẹ́ kú ẹni tí ó bá sì hug transformer ni kó lọ hug transformer. Ó lóun òun ò fẹ́ Damola Olatunji ni o tí ó sì fẹ́ òun sílé tí ó tún máa ṣe kinní yẹn fóun dáadáa gẹ́gẹ́ bí tọkọtaya. Ẹ wo Sàlíù Gbọ́lágadé gbajúgbajà òǹṣeré Nollywood náà ni tí gbogbo èèyàn mọ̀ dáadáa sí ògbólúkẹ́ ló ṣe fíìmù kan tó ti lọ ń pera rẹ̀ ní Múlíkù Sàmọ́ńwátì. Ó sọ̀rọ̀ ilẹ̀kùn oníṣẹ́ rí bí mo ti fẹ́ràn ọtí akọ́họ́ọ̀lù tó èmi kì í mu ọtí nítorí kí n bá lè kópa dáadáa nínú àwọn fíìmù. Ó ní kódà òun ti fi ọtí lẹ̀ fún odindi ọjọ́ mẹ́rin gbáko nítorí wípé òun ò kópa nínú fíìmù kan òun ó sì fi ẹnu kọ ẹnu obìnrin kan nínú fíìmù ọ̀hún. Òun wá wò ó wípé kò ní bójúmu kóun wá gbẹnu sóbìnrin òun lẹ́nu kó máa wá run ọtí lẹ́nu òun. Ẹ wò ó èyí àtàwọn òròyìn míì tó dọ́ṣọ̀ dáadáa ńlẹ̀ máa gbọ́ nínú fọ́nrán yìí o. Ẹ mú kàlẹ́ towó ẹ mú kàlẹ́ tọmọ ẹ jẹ́ àtúnjọ jẹ mùkúntùn tó wà nínú fọ́nrán yìí. Tó bá jẹ́ gbà àkọ́kọ́ lèyí tẹ̀ ń darapọ̀ mọ́ mi lórí ìkànnì yìí ẹ dákun ẹ máa bá ń kílíkì lórí subscribe button yẹn o. Ẹ bá ń like ẹ bá ń pín ẹ wá rí dájú wípé ẹ drop comment yín sábẹ́ comment section fídíò yìí. Ohun ojú mi rí màá sọ o kàǹgbàkàǹgbà ńlọrọ̀ ọmọ ẹ̀dá ádámọ̀. Ẹ wò ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàrin Ibrahim Chatta àti Alhaji Wasiu Alabi Pasuma níbi tí Ibrahim Chatta tó ti fi ìdọ̀bálẹ̀ gé fún Báwàsí àgbà wípé Báwàsí ọ̀gá mi ẹ̀gbọ́n mi. Àfi wọ̀ ní Ibrahim Chatta ló dọ̀bálẹ̀ gbaragada fún Alhaji Wasiu Alabi Pasuma lórí stéèjì lójútáyé ní gbogbo àwọn èèyàn bá pé Ibrahim Chatta yìí ó ní rẹ́spẹ̀tì tán pátápátá gbáà ni. Bákan náà làwọn apá kan nínú àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ Ibrahim Chatta ni wọ́n wá ń sọ wípé ṣé ó wá tìtorí wípé ó jẹran ló fi wá máa pe mọ̀ọ́lù ní bọ̀dá bó bá tiẹ̀ rìspẹ́ẹ̀tì Pasuma Wonder kèé wá ṣe pé kó o máa wá dọ̀bálẹ̀ bí ọmọ kékeré tí wọ́n ń gbé kọ́rùn lóko. Ó ṣe máa wá dọ̀bálẹ̀ fún Alhaji Wasiu Alabi Pasuma ó tún wá fẹ́ dọ̀bálẹ̀ ó tún lọ dọ̀bálẹ̀ nínú ilé ìta gbangba lórí stéèjì lójútáyé tí gbogbo àwọn èèyàn tí wọ́n ń wò yín ló tún ti wá ń dọ̀bálẹ̀ fún Pasuma. Èyí tó ṣe yìí ó kù díẹ̀ káàtó. Ṣé o mọ̀ wípé celebrity tó tóbi tán pátápátá ni ìwọ Ibrahim Chatta yìí táwa náà ń gbé fún ẹ lápá bí ó ti fọ́ọ̀lù hàǹdí wa. Ibrahim Chatta ní n tí ò yé yín ó pọ̀ ju n tó yé yín lọ. Ó ní ṣé ẹ̀yin ò mọ̀ wípé tá a bá dọ̀bálẹ̀ fún àràrá kò pé a má ga jù lọ ni àti wípé nílẹ̀ Yorùbá ẹni tó bá ti ju ni lọ a máa bọ̀wọ̀ fún ni o. Ó lágbára púpọ̀. Ẹ wò ó níbi premier Tóyìn Abraham gbẹgẹdẹ gbiná. Ẹ wo Mercy Aigbe bí màmá bó ti wọ inú premier ni gbogbo ẹ̀ bá ń blinblin ní Tóyìn ló bá ní Mercy irú kí ló tún kó sí yìí ṣèwọ ló ní premier ni irú aṣọ wo ló wọ̀ yìí bó ló ti fẹ́ jókòó gan. Ó ní ọ̀rẹ́ mi ìwọ ló ń ṣe nǹkan mo gbúdọ̀ jáde tán pátápátá. Ẹ̀yin náà rí irú aṣọ tí Mercy Aigbe tó tún wọ̀ wá síbi premier. Ó làtàn bọ̀gì. Sàlíù Gbọ́lágadé tí gbogbo èèyàn mọ̀ sí ògbólúkẹ́ tóun náà jẹ́ gbajúgbajà ìgbà ojúmọ́ tó sì máa ń kópa dáadáa nínú àwọn sinimá tí wọ́n bá fi sí. Òun ló ti sọ̀rọ̀ nílẹ̀kùn o nígbà tí wọ́n ń bi wípé bó ló ti fẹ́ràn ọtí akọ́họ́ọ̀lù sí gan-an. Ó ní lóòótọ́ ni wípé mo fẹ́ràn ọtí akọ́họ́ọ̀lù gan-an ni o àti wípé tí n bá mu ọtí kò pé kí n kópa dáadáa nínú fíìmù bí n bá sì mutí kò pé kí n kópa dáadáa nínú fíìmù. Oníṣẹ́ rí ọtí akọ́họ́ọ̀lù tèmi máa ń mu ni mo máa fi ń jẹ̀gbáládùn ẹ̀mí ara mi ni. Ó ní àmọ́ bí mo ti wá fẹ́ràn ọtí yìí tó
àwọn èèyàn wọn a máa rò wípé ń lè ṣe láì má mutí. Oníṣẹ́ ẹ̀rọ òun tòun òun ti fi ọjọ́ 4 gbáko tóun ò fi ọtí kankan kan nu nítorí wípé òun ò kópa nínú fíìmù kan ó sì ní í ṣe pẹ̀lú wípé òun àti òǹṣèrébìnrin náà àwọn ò jọ fi ẹnu kò ẹnu ni. Òun wà wò pé kò ní bá a mú o kóun wá lọ fi ẹnu kò òǹṣèrébìnrin yìí lẹ́nu kó máa wá gbóòórùn ọtí lẹ́nu odindi òun wò pé òun ò ní mu tí òun sì fi ọtí ńlẹ̀ fún odindi ọjọ́ 4 gbáko. Ó ní lóòótọ́ lòun máa ń mutí àmọ́ tí tòun máa ń mu òun máa kàn mú fún enjoyment ìgbáládùn kóun ó fi tutù ọkàn ìbàlẹ̀ ọkàn òun ni. Sàlíù Gbọ́lágadé ń ló sọ bẹ́ẹ̀. Múlíkù Sàmọ́wátì. Ṣẹ́yìn náà ti gbọ́ ohun tí màmá Esabo tó tún sọ nípa Iyabo Ojo nígbà tó dé láti Tanzania níbi wedding ìyún ìgbéyàwó ọmọ Iyabo Ojo eléyìí tí wọ́n ṣe nílùú Tanzania. Màmá Esabo ń ló ròyìn tójú ẹ̀ rí nílùú Tanzania. Ó ní lóòótọ́ ni mo lọ sílùú Tanzania nítorí pé Iyabo Ojo ó tóbi lọ́wọ́ mi ni o torí pé mo nífẹ̀ẹ́ ọmọ náà dáadáa bí ìmúmu mo ṣe fi ìlú Dublin nílẹ̀ tí mo gba ìlú Tanzania lọ. Ó ní ìrìn àjò náà ń ló ná òun ní ìrìn 14 hours gbáko. Ó ní bí ìbá ṣe wípé òun nífẹ̀ẹ́ Iyabo Ojo ni òun ò ní rí irú ìrìn àjò bẹ́ẹ̀. Ó níṣẹ́ wá rí nígbà tóun délùú Tanzania. Ó ní wọ́n rán àwọn ẹ̀fọn kàbìtìkàbìtì àwọn ẹ̀fọn kàndùkàndù àwọn ẹ̀fọn kòǹgbàkòǹgbà sóhun ni o. Ó ní wọ́n jẹ òun kódà nígbà tóun ó fi padà délùú Dublin àárẹ̀ ibà òtútù orí fífọ́ òun ló tẹ̀lé òun dé ìlú Dublin látàrí àwọn ẹ̀fọn kòǹgbàkòǹgbà tí wọ́n rán sí òun wípé kó wá jẹ òun. Ó ní ṣùgbọ́n ṣé kóun ó má tàn yín oníṣẹ́ rílùú Tanzania tóun lọ yẹn òun gbádùn ara òun enjoy ara òun gan to the fullest ni. Bẹ́ẹ̀ náà ló tún kó fún Lizzy Anjorin kòbà. Ẹ wo ọ̀rọ̀ ọlọ́rọ̀ kì í máa sábà dùn lẹ́nu tèmi. Ó tún ti ń rúgbó bọ̀ o nínú Nollywood entertainment industry wa nílùú Nàìjíríà. Ẹ wo ọkùnrin níyàwó méjì là á máa gbọ́ kí ni ká ti wá perú èyí tóbìnrin náà tó bá ti ń lọ́kọ méjì ẹ̀rí kó ti wá lágbàá pọ̀. Ẹ wo Wunmi Ajiboye tóun náà jẹ́ gbajúgbajà òǹṣèré Nollywood àti tíátà nílẹ̀ wa Nàìjíríà. Òun ló ti sọ wípé ẹni tí ò bá kú ni ó kú ẹni tí ò bá forí gbágànná kó tètè lọ forí gbágànná ẹni tí ó bá sì họ́ọ̀gì transformer ni kó lọ họ́ọ̀gì transformer. Ó lóun tòun òun ó fẹ́ Damola Olatunji gẹ́gẹ́ bí ọkọ òun. Ẹ rí wípé ní kò pẹ́ yìí ìròyìn gbé fọ́nrán kan jáde níbi tí Wunmi Ajiboye tó ti ń ṣe ayẹyẹ ọjọ́bí fún Damola Olatunji tó sì náwó fún Damola Olatunji bí ẹlẹ́dà ni. Wọ́n ní kì í máa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ wọn ló ti bẹ̀rẹ̀ tipẹ́tipẹ́. Wunmi Ajiboye àti Damola Olatunji bí wọ́n ti máa ń ṣe ní nígbà míì gan tí wọ́n bá wà níta gbangba wọn á gbàgbé wípé ta gbangba làwọn wà. Wọn a máa tẹnu bọra wọn lẹ́nu wọn a máa fọwọ́ tẹra wọn ní gbogbo ara. Wọ́n ní àgàgà tí wọ́n bá wá lọ ta kọ́ṣọ́ forí pamọ́ sínú yàrá kan wọ́n ní wọ́n máa ṣe kinní yẹn fúnra wọn gan ni o títí tílẹ̀ ó fi mọ́. Tẹ́ ẹ bá sì gbàgbé àmọ́ tẹ́ ẹ bá ti gbàgbé èmi ò ràn yín létí o. Ṣé ẹ rí Wunmi Ajiboye yìí ń ló fi fìgbà kan jẹ́ ìyàwó Ṣẹ́gun Ògúngbè tóun náà jẹ́ gbajúgbajà òǹṣèré tíátà tó sì ń ṣe dáadáa nílùú Nàìjíríà pàápàá nílùú Abẹ́òkúta. Àwọn méjèèjì yìí ni wọ́n jọ jẹ́ tọkọtaya ṣùgbọ́n ọ̀rọ̀ ṣe bí ọ̀rọ̀ tirẹ́là gbàrin wọn kó tó di wípé onígbà wá pín gbà ẹ̀ méjì wọ́n pín gàrí wọn lọ́tọ̀ọ̀tọ̀. Bákan náà ni Damola Olatunji òun náà jẹ́ ọkọ arúgbá ọkọ àtìyàwó làwọn méjèèjì jẹ́ tí wọ́n sì bí ọmọ ìbejì fúnra wọn kó tó di wípé arúgbá wa ní ìṣekúṣe Damola yìí gan ó tiẹ̀ ti wá pọ̀ jù Ọlọ́run má jẹ́ ó kókòókòkò bá òun. Ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ tírélà náà tún gbà àárín àwọn méjèèjì kó tó wá di wípé ó wá nawọ́ kọ́ṣọ́ ló fi mú Wunmi Ajiboye táwọn méjèèjì jọ ń wọlé wọ̀de gẹ́gẹ́ bí tọkọtaya. Ṣùgbọ́n ohun tá a gbọ́ ni wípé
pírẹsidẹ́ǹtì ìyẹn bàbá Latin ó ti korò ojú gidigidi sí ìwọléwọ̀de Wunmi Ajiboye àti Damola Olatunji bí wọ́n ti ń ṣe yìí wípé áwù hábà kí ni ká ti wá perú èyí. bàbá Latin Bọ́lájí Amúsàn tó jẹ́ pírẹsidẹ́ǹtì àwọn tí wọ́n ń ṣeré tíátà jákèjádò Nàìjíríà ó ní bàbá ń sunkún àmọ́ àrìnà ni o. Damola Olatunji kò yẹ kó jẹ́ wípé Wunmi Ajiboye ń lò wá nọwọ́ mú wípé ó tún máa bá a ṣe tuntun mẹ́lẹ́tò àbí pé òun gangan ló tún wá fẹ́. ó ní ń bó o mọ̀ wípé ìyàwó ẹni tó jẹ́ bí ọ̀gá fún ọ nídìí eré sinimá yìí Ṣẹ́gun Ògúngbè tẹ́lẹ̀ rí ni èé ṣe ẹ̀wẹ̀wẹ̀ tó fi wá jẹ́ wípé ìyàwó Ṣẹ́gun Ògúngbè tẹ́lẹ̀ káti ẹ̀ wá gbọ́ wípé kò sí lọ́ọ̀dẹ Ṣẹ́gun Ògúngbè mọ́ ó ní tòun ti bẹ́ẹ̀ náà kò tọ́ kó jẹ́ wípé ìwọ ló wà nọwọ́ he ìyàwó ẹ̀ wípé òun ló tún wá máa gùn bí ẹṣin. ó ní kò dáa bẹ́ẹ̀ o òun sì korò ojú sí gidigidi gan ni. ẹ wò ó mà ti lágbára gan. àmọ́ bẹ́ẹ̀yàn kan bá da fánù èèyàn kan náà ní òkò ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ ńlẹ̀gbẹ́ ẹlẹ́gbà. ẹ wò ẹ ti mọ̀ pọ̀rọ̀ ọlọ́rọ̀ kì í máa sábà dùn lẹ́nu tèmi. ẹ má bá ń drop comment yín sábẹ́ comment section fídíò yìí. ẹ gbọ́ ṣó dáa bẹ́ẹ̀ àbí ò dáa bẹ́ẹ̀.